létí alábòsí bá a bá bá wọn sọ̀rọ̀ ìbínú ní bádé. Ìwàásù la ṣe fún wọn ló bá dogun dọdẹ. A sọ pé kí wọ́n pẹ́ bọ́tì wọ́n gbóge ọrùn bí wọ́n pàdé wa nírònà wọ́n gbọ́njú gbére nì. Kì í ṣe pé bí iṣẹ́ mi mo pè yín fún. Wọn ò ní kẹ́ ẹ fún mi lówó bẹ́ẹ̀ ni wọn ò tọrọ aṣọ lọ́wọ́ wọn. A ní ẹ pẹ́ bọ́tì lẹ bá kún fáròyé ọ̀tẹ̀. A pàdé wọn nírònà a kí wọn ò dá wa lóhùn, èyí tó dà nínú wọn ó dá wa lóhùn bí ẹni tí ń jà ni. Èé ti jẹ́ ṣe lórí ìwàásù. Bẹ́ẹ̀ bá bínú títí ẹ bínú débi ẹ bá fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run lèmi ń sọ wọn ò sì ní kárí ọkàn kankan. Ẹyẹ ṣẹbọ mọ́ kúkú la kú pariwo. Àwọn àlùfáà wèrè wọ̀nyí wọn ò fẹ́ gbà. Àìnílàáká èmi ń ṣe yín abẹ́ yòmùgbẹ́ yòpònú dénúdénú. Kí ló ń tá a bá yín sọ tẹ́ ò tí ìbápàdé nù Kùránì àbádìsí òjíṣẹ́ Olúwa? Ṣebí tinú yín lẹ kúkú ń ṣe èyí tí wá jẹ́ tẹ́ ẹ wá ń bá Akewi jà. Bẹ́ẹ̀ bá lẹ́ ò bá wá ṣe èmi kò bá yín sọ̀rẹ́ mọ́. Ibo nìpàdé ajé àtẹkùn ẹjẹ́ àjọsọ. Ìwà àbòsí á ti jẹ á ti mu ní dàní láàmú lẹ ò fẹ́ gbà. A ní ẹ má kú sórí ẹbọ ẹ̀ ń bínú. Bẹ́ẹ̀ bá jóná de ewu kí láòfẹ́ ewu ẹ̀yìn ṣe gan-an. Àwọn alùsùn náà ti tó lọ́rẹ̀ẹ́ fún mi, èmi kò bẹ́ni oníwèrè yìí ṣe pọ̀ mọ́ báyìí.